Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Èyí tí mo mọ́ wá fún wa ní òní ni nǹkan tí a ń pè ní lákọ̀ọ́kọ́ a ń pè ní àròbì. Ẹ̀kejì tí a bá bìlífù pé àwọn nǹkan kan ń dàyàn láàmú, bóyá ẹ̀mí òkùnkùn kan ó ń báyàn jà, ó ń dàyàn láàmú. Sọ̀rọ̀ mi ti yé. Tàbí wọ́n jíṣẹ́ fún wa pé ewu kan ń bẹ níwájú èèyàn, tàbí àwọn ẹlẹ́mìí òkùnkùn dáyàn láàmú. Ìkànnì ẹsẹ̀ àtàpàpò wa la máa lọ wá pẹ̀lú àtàrí kan. Ṣé rí àwọn ìkànnì ẹsẹ̀ àtàpàpò iṣẹ́ ẹ̀pọ̀ lóríṣiríṣi. Ìkan wà tó jẹ́ pé a máa ń sin ní ìhòòhò ọmọlúwàbí. Ìkan wà tó jẹ́ pé téèyàn bá ti sin ìyẹn tiẹ̀ léwu. Mi ò lọ sí ọ̀nà bẹ̀ yẹn torí ewu tó wà mẹ́rin pé téèyàn bá ti lè sin níjọ́ tí èèyàn bá kú, tẹ́ni tó bá sin bẹ́ẹ̀ yẹn bá kú, ẹsẹ̀ àtàǹpàkò yẹn wọ́n gbọ́dọ̀ gé, wọ́n gbọ́dọ̀ sí mọ́ sàárè, wọ́n gbọ́dọ̀ sí lódìdí ibẹ̀ tí bí ó ṣe ṣe ni pé wọ́n bá ti gé wọ́n jù sínú sàárè ẹni náà ni. Ẹ̀wọ̀n pé irú nǹkan yẹn dẹ̀ ní kò dáa. Sọ̀rọ̀ mi ti yé. Ìbẹ̀tẹ́lẹ̀ yìí lára kò sínú nǹkan tó jẹ bẹ́ẹ̀. Àwọn ọ̀tá wọ́n mọ forí kó nǹkan burúkú. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ra burú sí ẹ, ó mọ̀ forí kó. Ọkùnrin ló bá ń ra burú sí ẹ, yóò mọ̀ forí kó. Ẹni tó bá ń fi nǹkan burúkú kan mọ́nítọ̀ gbésí ayé ẹ, yóò forí kó. Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká wá ìkànnà àtàǹpàkò ẹsẹ̀ òsì, ẹ jẹ́ ká lọ kókó náà pẹ̀lú àtàrí kan. Tó bá ti di aago kan òru, gbẹ́rẹ́ mẹ́sàn-án láàrin orí. Àmọ́ tá bá ti wá sí gbẹ́rẹ́ mẹ́sàn-án yẹn, ó tàbá ti mọ gbẹ́rẹ́ ẹsẹ̀ dákun, ẹ jẹ́ ká filẹ̀ o. Tá bá mọ̀ sí, tá bá lẹ́yìn tó lè bá wa sí, ẹ jẹ́ ká pè kó bá wa sí. Tá bá ti sí gbẹ́rẹ́ yẹn tán, a wà fi kíní tá gún yìí, a wà fi mú láti bí báyìí, a fi ra lọ sẹ́yìn. Tó yẹ pópìnrin méje ni o, a fi ra lọ sẹ́yìn, a gbọ́dọ̀ fi ra padà wá. Tá bá ti wá fi ra yẹn, a tún lè mọ fọwọ́ kì í mọ́ dáadáa. Ká lo gbogbo ètò yẹn tán. Tó yẹ pọ́ mọ́ kékeré lábẹ́ ṣe fún bóyá láti ọmọ ọdún 4 sí ọmọ ọdún bíi 10, ẹ jẹ́ ká sin ẹyọ kan fún wọn. Láti ọmọ ọdún 10 sí ọmọ ọdún 15, a lè sí 3. Sọ̀rọ̀ mi ti yé. Láti 15 lọ sí bóyá bíi 18 nǹkan kan yẹn náà, a lè sí 3. Láti 18 lọ sókè, a lè sí bóyá bíi iye kó pé. Sọ̀rọ̀ mi yé, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀tá wa wọ́n mọ̀ forí kó nǹkan ní lágbára Ọlọ́run. Tá bá ti porí èèyàn láìda, ẹ̀yin náà mọ̀ porí èèyàn láìda o. Tó bá porí èèyàn láìda, tó bá lè kan rú nǹkan yìí tí ẹ bọ́ o. Ọ̀rọ̀ mi níjú báyìí lọ, èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátìgbóyè Táyémọ̀ sí wíńjẹ́. Tó bá dìgbà míì, á tún mọ́rọ̀ mi tó tún yàtọ̀ sílé yìí wá. Má gbàgbé láti subscribe sórí ètò kílíkù fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn kọ́míntà àti àtẹ̀yìntà àti ìṣètò rí pé ètò àti ìṣe. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde.